Opeye alaja Rashida to me omo lojo ibi anike ade Eba mi ki Rashida tu olojo ibi alaja Rashida tu ku aseye Asiko to le kan lodun Rashida tu mi o oni sije oni isimu oni silo oni ipofo oni rofo oni imoya aye aye oni isubu wa darugbogu je lo la oni se nla wa darugbogu je lo la mu omo mi wa darugbogu je lo la oni se nla anike iwo ma ti lenu ope o ti lenu yi laye lo lo lohun enu ope koni kan wa le ma fi dupe ore ore igba gbogbo iwo ma ti lenu ope o ti lenu yi laye lo lo lohun enu ope koni kan wa le ma fi dupe ore ore igba gbogbo. Happy birthday to you, my lovely friend Alaja Rashida Anike Ade wa ka tantalizer igba odun iseju kan ni o. I wish you long life and prosperity, age with multiple wealth inshallah, bikudira to life. Enjoy your day to the fullest. Love you.